ọlọ́ládé mi Mr Money ló ń ṣọdún ọlọ́ládé mi Mr Money ló ń ṣọdún Òṣùpá mi king of music Sàrídọ̀pí ọlọ́ládé mi Mr Money ló ń ṣọdún ọ̀pọ̀ mọ̀pọ̀jọ́ abíní ọjọ́ ńlá ló jẹ́ ọlọ́ládé mi Mr Money ló ń ṣọdún ṣé bọ́pọ̀ náà bí lọ́jọ́ yẹn wọ́n ṣe bí ló kú ọlọ́ládé mi Mr Money ló ń ṣe bọ́pọ̀ náà bí ọ̀pọ̀ náà bí ọ̀pọ̀ náà bí lọ́jọ́ yẹn wọn ò gbà súná ọlọ́ládé mi Mr Money ló ń ṣọdún tọ́dún abíní bá ti wádé ká máa dúpẹ́ ọlọ́ládé mi Mr Money ló ń ṣọdún ọlọ́ládé mi ló máa ń ṣe ló ń ṣọdún ọjọ́ àbíní kéré mi kọ́ ọlọ́ládé tó máa ń ta táyà ni tó ń ta táyà nílùú Gẹ̀bọ̀n èèyàn jà kí ó ṣàgbára owó ni mò ń kí yẹn bó ṣe fẹ́ mi lójú ló ṣe fẹ́ mi dọ́kàn o alórin lọmọ ọmọọba tó confam ní tí kì í kọ̀ṣà tí kì í bá wọn pèdè èdè paruparu torí pórin wọn mọ̀ mi orin wọn mọ̀ mi originality náà mọ̀ mi ló jẹ́ kí súre pọ́lọ́jọ́ bí òní kú àdàgbà àdógò àṣepù pọ̀ ọdún wọn lè yí gáàjù orin lọ́mọ Sodiq aṣọ tún ti ṣe o àwọn lè yí gáàjù orin agbára owó Sodiq àmótún lè yí gáàjù ọlọ́ládé o Mr Money àmótún ti ṣe o wọ́n lè yí gáàjù orin lọ́mọ Sodiq mo tún gbórin dé happy birthday to you ọlọ́ládé Mr Money agbára owó gbókèmọ̀ happy birthday sir.